yín ó wá kùn sọ́wọ́ yín kẹ́ jára yín àbí kẹ́ má jà. ó dọ́dọ̀ babaláwo òun fi 100,000 bẹ babaláwo òun fi 150 bẹ̀ wọ́n òun fi babaláwo sọ pé kó lọ 500,000 wá lọ́n fi 100,000 bẹ̀ wọ́n. You are wasting your money. tó bá lówó má sí tó bá ti lówó ni kò ṣoògùn. olówó ló ń sọ tálákà kì í ṣoògùn. olówó ló lo oògùn. tí n bá ṣe oyè ètùtù tí mo ń ṣe lọ́dún fún yín, oyè ẹbọ tí mo máa ń gbé lọ́dún over 20 million naira. àgbé ti jẹ́ ráyè ṣe tèmi, àgbé ẹ̀yọ́nú àwọn àgbà, àgbé tagbélé pọ̀tá, àgbé ti fàyè gbà mí. every month la dẹ̀ máa gbé fún oṣù 12. díẹ̀ ọmọkùnrin ò tó. ẹlòmíín sì tó bá ti dira lẹ́ẹ̀kan àwọn olóò ti dira nìyẹn. ó mọyì obìnrin tí wọ́n sùn lé lórí, ó mọyì ibi tó ti gbà kọjá. ó máa ṣe ní 24/10. ọlọ́jókòó tẹ̀tẹ̀lẹ̀ síbi kan sọ pé ó fẹ́ sórí rẹ̀, níbo ló fẹ́ gbà. orí bẹ́ẹ̀dì tèmi ń jókòó sí tó wá ń bá mi yìí, ojú lásán lẹ pé. so bẹ́ẹ̀ sì wà ní comment section yẹn báyìí ẹ̀rọ ojú lásán lẹ fi wà ń bí. ẹ dárúkọ celeb tó popular bí ọba Solomoni láì jẹ́ pé àwọn kan fà sókè, láì jẹ́ pé ó lọ sábà àwọn kan, ó lọ sásábẹ́ àwọn kan, ó lọ sẹ́sábẹ́ àwọn celeb kan. ọba Solomoni dá nìkan jáde tó la ayé já ni. mi ò sásábẹ́ anybody. ok di bí a ṣe sọ̀rọ̀ yìí mi ò wojú rere celeb kankan. dárúkọ ẹ̀ oògùn ni kì í ṣojú lásán. ẹ̀yin kan rò pé èmi kàn jókòó síbi tí mo kàn fọ́ǹbù. ẹ̀yin generation yìí lẹ máa bọ́ mi títí máa fi pọ̀ láyé. ẹ máa sanwó òbò mi, òbò tí máa dọ́ ẹ̀yin lẹ máa san. owó oúnjẹ mi, owó tí máa fi tọ́yàwó, tí máa fi bọ́ ọmọ, ẹ̀yin lẹ máa san. tí bá tún dàrúgbó tí bá lọ àwọn ọmọ yín máa tún san fọ́mọ mi. ẹ ní sọ́ọ̀sì. kábíyèsí abẹnú gọ̀ǹgọ̀. o ti rírú ẹ̀ rí. bí mo ṣe wà ní ìsìn Tinubu bí mi sì tí bá sọ pé mo fẹ́ lọ sùn, tí bá fi láìfì sílẹ̀ tí bá sọ pé mo fẹ́ lọ sùn, tí bá máa jí ẹ nílé kúrò bí ẹ sì máa wà bí. ẹ máa dúró dè mí. ẹ rò pé ojú lásán ni. ó mà ṣe o. díẹ̀ ọmọkùnrin ò tó. díẹ̀ ọmọkùnrin ò tó. but ẹ jẹ́ kí wàá gbé yín débẹ̀. ṣé ẹ rí anywhere tó bá ti dé, tó bá ti sọ fún ẹ wípé lọ mú mẹ́nu mọ́ wá, wọ́n fẹ́ bà ayé ẹ jẹ́ ni o. ìjọ tó bá ti ra wọlé báyìí, bó jẹ́ ogungun èkú, bó jẹ́ ìkànnà òkú náà sọ pé kó lọ mú wá, ìjọ tó bá ti ra wọlé tó ti fi sọsẹ fún ẹ tó ti fi wẹ̀, ayé ẹ bàjẹ́ lọ́jọ́ yẹn. ọkàn ò tún balẹ̀ máa wà ní problem. ewé wà, egbò wà, ẹbọ wà, ètùtù wà. má ṣe ẹbọ ẹ dé ṣe kó sọ fún ẹ pé kó lọ mú irun abíyá ènìyàn wá. má ṣe o. má ṣe ẹbọ ẹ títí kan sọ pé kó lọ mú irun orí wá, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. àwọn wèrè kan láyé àtijọ́ ló máa ń ṣe kínní yẹn tó fi ń dẹ́rù bá àwọn ènìyàn. rubbish ni o, kò ṣiṣẹ́ o. èmi nìkan ló lè já yín o. wọ́n máa purọ́ fún yín ni o. ìjọ tó bá ti lo irun ènìyàn fi ṣe nǹkan bó ṣe nǹkan kírun ẹ kéré, o ti lùgbàdì ayé lọ́jọ́ yẹn. oògùn wà o, bọ̀ kì í ṣe oògùn rádaràda tó ń gbélé yín lọ́wọ́ yẹn o.
okay